Ìbà o ọlọ́jọ́ ni mo rí bá àtẹ̀yìn mi abẹ́fẹ́ àjílòhun ewì. Abẹ́fẹ́ kí mo ti débi alára àgbà yìí dá. Àní mo ti dé sí yín lọ́rùn bí nǹkan. Ilé tiwa òkúkú dọ̀tí ọ̀bùn ni ẹjẹ́ wí fún. Ọ̀bùn ràìràì ìparamọ́ o. Ọ̀bùn ràìràì ìparamọ́ wọléwọlé wà nílé tiwa. Bọ́bùn bá gùn fẹ́ kiri lásán. Ẹ kọ́kọ́ ṣe gbójò lókù ni. Ọ̀bùn ajímọ́bọ́jú arómilódò mọ́mọ́ sinra. Èépá mi àti tìtọ̀ ń bẹ lẹ́yìn ẹsẹ̀ rẹ̀. Ìpín lójú bí ajá lálá ń bẹ lẹ́nu bí tẹ́sí. Ikú ń bẹ nímú olóró bí ọkùnrin àgbo. Bẹ́ẹ̀ bá mojú kan dọ̀tí tí ń bẹ lábẹ́ èékánná ọ̀bùn lásán. Ẹ nífẹ̀ẹ́ bọ́bùn jẹun. Dákun mọ́ ọ̀bùn ọ̀rẹ́ mi. Torí bí àfínjú bá wọjà yorin gbẹ̀ndẹ̀kẹ́ ní ọ̀bùn wọjà párìdàrídà. Ẹni bá fẹ́ lọ́kọ kó má ṣe lọ́bùn ọkọ ọ̀bùn ayagun sunwọ̀n. Ẹ má ṣe fẹ́ lápátábà lájí wọ́wọ́ obìnrin òtágẹ̀lẹ̀ jẹun ọkọ délé ẹlẹ́bàá tún yẹ̀ rí ètè. Ẹ jẹ́ afẹ́ bẹ́ẹ̀ bẹ ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní mọ̀ ń bí fún ni kò kúkú sẹ́yìn tí ń wò mí ní mọ́bùn rádaràda tí fi ń kó sun láìwẹ̀. Tẹ́ ẹ bá dúró tọ̀bùn lásán irun abíyá rẹ̀ rùn jẹgbó lọ gbàgàdàgbàgàdà kọlọ́bọ̀ ẹnu mọ́ndé èrìgì. Ọ̀tá apákò ni ohun gangan lọ́gbẹ́rẹ́ ẹlẹ́dẹ̀. Bó ṣe gbọ̀nsẹ̀ tán kò nínú díò. Bó ṣe gbọ̀nsẹ̀ tán kò nínú díò ọ̀bùn ọwọ́ ara rẹ̀ tún ní wẹ̀. Bójúmọ́ bá mọ́tẹ̀ bá gbọ́ pé jagunlabírin pákó iṣu tó jóná ní lógun rí fi ń panu nígbà níjẹ́ sọ̀rọ̀ jẹ́jẹ́ lọ́wọ́ bí ilé ìgbẹ́ lẹ́nu rẹ̀ ń rùn. Ikùn mọ́ọ̀bùn nídìí sẹ́lẹ̀ rú o. Ikùn mọ́ọ̀bùn nídìí sẹ́lẹ̀ rú ìtọ́ ẹnu wọn ní dẹ́lẹ́tẹ̀ ọ̀bùn abijẹ́wọ̀ sí àga. Òkú gbẹ́sùlẹ̀ méjì sálángá fún abẹ́ẹ̀rí ọ̀bùn jẹ́ ọ̀bùn mú ọ̀bùn súbarakata dínà. Òkú gbẹ́ jẹun tó ṣekùn bí ẹni omi ẹran yó. Òkú gbẹ́ oníjàkújà bẹ̀ kẹwàndé gbàgàdàgbàgàdà fẹ́fẹ́fẹ́ gbẹndu ikùn. Ọ̀pọ̀ màá mọ̀ wo ó pé ta ni mo ń bá wí ta ni mo ń bá jà. Èmi ò bẹ́ẹ̀ ní kankan jà èjì ni mí. Òjò èsì bẹ́ẹ̀ ní nǹkan sọ tẹ́ ẹni èjì bá ń lejì ń pa àbàtà sí lọ́rọ̀. Ẹni tó bá wá tọ́ bá ní ó lọ rè é tún bẹ̀ ṣe wọ́n wá mọ̀ sẹ́nu kù lọ́nà ọ̀bẹ òun torí ẹni tó sókun sí fi pamọ́ ni tí ò bá wá níkù yóò padà ní kẹ̀lẹ̀bẹ̀. Àkúkú wí kù ni ìwí ìtàn. Ọlọ́jọ́ ni ẹ̀dákun ẹ̀yọ́nú sọ̀rọ̀ ọ̀tẹ̀ mi torí a kì í torí gbígbó kápájá ẹnìkan kì í torí kíkan kó pàgò. A kì í torí wérewère kápò búkọ. Àbẹ̀fẹ́ kí mo lẹ́nu nípa mi. Aláwòrán bí oníjànfẹ́nu yìí sì sọ. Èmi lálábẹ̀fẹ́ kí yún àdùn má lè po.